púpọ̀ torí pé eléyìí tó wà lẹ́yìn a máa fàájà ni. Ọmọ olórí ibú tán ni ó pa ọmọ ní Ìlọrin wa, mo mọ̀ ọ́n délédélé, mo mọ ilé wọn báyìí, ilé wọn ní báyìí, mo mọ̀ eléyìí láfi ṣe àríkọ́gbọ́n, àní gbà àfi kí ká pa á padà. Tí àbá ti máa ṣe báyìí lọ, ṣé mọ̀ pé irú nǹkan báyìí kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ káàkiri ayé, kò dẹ̀ stop rí, bí dẹ̀ ṣe ń lọ ẹ wo ọdún tó ti ń ṣẹlẹ̀ sẹ́yìn, irú ọmọ tán pa yìí nísìn, òun náà ti fi ti gbọ́ tàwọn kan rí o, ó ti fi ti gbọ́ tàwọn kan rí similar irú nǹkan báyìí. Ẹni tó bá rántí ó dà pé bí Abẹ́òkúta àbí nǹkan kan ló ti ṣẹlẹ̀ táwọn ọmọ ọkùnrin wọn wọ́ ọmọbìnrin kan wọnú ilé, àwọn méjì náà jíjọ fẹ́ rí, ìkan ti fẹ́ rí, ìkejì tí wọ́n ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, ìkan ti fẹ́ rí, ìkejì tí wọ́n ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n á jọ tàn wọnú ilé, wọ́n á tún wá bá àsùnjọ́ yẹn náà gangan, wọ́n kàn gún lọ́bẹ lórí ni, ó gún lọ́bẹ lọ́rùn, wọ́n á jọ pa á sínú ilé. Ẹni tí èèyàn bá sùn, ẹni tó dá dùbúlẹ̀, tó dùbúlẹ̀ fún ọ báyìí, tó fẹ̀yìn lílẹ̀, tó wá bá a sùn, wá pa á. Kódà kó jẹ́ pé ẹni tó bá sùn, tó yẹ kí ìwọ tó lórí, tó lọ́rùn, olójú, olẹ́nu, olọ́wọ́, oní gbogbo tí èèyàn máa ń ní lára, irú ẹ̀ náà lẹni tó fẹ́ parí náà ní o. Èrò á bà ẹ́, àánú ò gbé ẹ, o rẹ̀ gbọ́bẹ̀ lé irú ẹ nìyẹn lọ́rùn. Ìgbà tó ń jára pàràpàràpàrà tó ń pariwo, ibo lọkàn rẹ̀ ó wà. So nígbà ọmọ tó kú yìí, ọmọ Hafsa olókọ ọmọ mi yìí tó kú yìí, òun náà ò fetí gbọ́ o nígbà yẹn. Àmọ́ nígbà tí kò sí jìyà kankan, tẹ́kẹ́ wọ́n kàn ní àwọn ọlọ́pàá ti wọ́n ti fi wọ́n sínú ilé, wọ́n ti fi wọ́n sínú àhámọ́, wọ́n lọ kóòtù, ibẹ̀ náà ni ó parí sí. Wọ́n lè wà lẹ́wọ̀n òun dì sí o, tí nǹkan kan ò ní ṣe wọ́n bẹ́ẹ̀ o. Àwọn pípù yìí ẹ̀wọ̀n yẹn tẹ́ wọn lọ́rùn ju káwọn sàárè lọ. Eléyìí àfi kẹ́ ìjọba kẹ́bi sàárè kọ́gbọ́n fún gbogbo ẹni tó kù, kẹ́ pa ni o, wàláhì tàláhì kan pa ni o, kan pa ni o. Ẹlẹ́ẹ̀kejì ni pé irú ọmọ yẹn, ọmọ lórí bútámù yìí, ẹ gba fóònù ẹ, gbogbo nọ́mbà tó bá ti bá ń bẹ̀, ẹ kó gbogbo anybody yẹn. Kódà sẹ́wọ̀n pé yóò láwọn tẹ́ pé wọn ò rìnrìn àjò yìí, wọn ò mọ̀ ń pa nǹkan báyìí tí ó wà ní fóònù yẹn, ẹ kó wọn kán lè rí i pé ìyà tẹ́nìkan á fẹ́ jẹ yóò jẹ ẹlòmíì, wọn kó bára wọn. Ẹ kó wọn, ẹ kó anybody. Irú nǹkan tó ṣe yìí ẹnìkan ṣoṣo ò lè dá ṣe, ẹnìkan ṣoṣo kò lè dá ṣe, ẹnìkan ṣoṣo ò lè mọ̀ sí, kò sáà dín jẹ, ẹ tọ́ṣọ rẹ̀ kó jẹ́wọ́ àwọn tán jọ wà ń bẹ̀, àwọn tán jọ ṣe, kó dẹ̀ mú ẹ́fídẹ́ǹsì rẹ̀ wá. kìí yóò kàn pa lọ́mọ nìkan, kó mú ẹ́fídẹ́ǹsì ẹ̀ wá pé nígbà tí mo fẹ́ gbé lọ fún wọn, mo pè wọ́n, kódà àsìkò tí mo pè wọ́n ní wọ́n lọ wo àsìkò yẹn lọ́dọ̀ àwọn nẹ́tíwọ́ọ̀kì yẹn bí MTN ni àbí Glo àbí whatever èyí tó bá jẹ́ inú àwọn nẹ́tíwọ́ọ̀kì yẹn. Ẹ̀yin ọlọ́pàá tí mò ń sọ, ẹ wá kanlẹ̀, ẹ rí i pé ẹni yìí ń bẹ́ẹ̀ lóòótọ́, kẹ́ ẹ pa òun náà di báyìí, kẹ́ ẹ dù. Ẹ rí tá a bá ti máa lo òfin Ọlọ́run, wàláì àní máa ní problem. Gbogbo bí tán bá ti gbé òfin Ọlọ́run kalẹ̀ tán bá ti máa lò ó, wàláì kò sí ní tó jẹ́ kí Nàìjíríà yìí náà rí bó ṣe rí àìlófin ni. Ẹ wo àwọn British mẹ́rin lásán, àwọn ọ̀rọ̀ wọn kò lásán, àwọn náà làwọn lójú. British ní London òfin náà lò ń bẹ́ẹ̀, kọ́ àwọn ò lò àlùkùránì, kì í ṣe kí kùránì náà gbé kalẹ̀ báyìí tí wọ́n ń lò, òfin ni wọ́n ń lò ń bẹ́ẹ̀. Wàá pààyàn kẹ̀, ogún yẹn ń gò gan-an, ojú rẹ̀ ò rí mà bo, ó gbáyàn lójú lásán gan-an, àbí o kàn abuse yàn, ó sọ̀rọ̀ burúkú sí yàn ní street, àbó ń pariwo gan, òun pariwo ní street tí ara ní aráàlú lékejì, wàá ní problem. Kátó aṣọ yìí pé èèyàn tàn yàn wọlé, ó dùyàn, ó pààyàn,
ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin tẹ́ ń gbé káàkiri pé ọmọ afárá ńlá kìí sọ ọmọ afárá ńlá ọmọ afárá yóò tí bá jẹ kò ní dá o ké ọmọ afárá ńlá o ta ní jẹ́ ọmọ afárá ńlá lórí burúkú o afárá ńlá gan-an tó bí ọmọ ṣé tó bá ṣerú ẹ̀ gan-an sáfilẹ̀ lọ́rùn ni ànífilẹ̀ o eléyìí a máa tẹ̀lé dáadáa ẹ pa ni o àti pé ẹ dákun òfin Nàìjíríà kí ló sọ nípa ẹni tó bá pààyàn ṣé kò pàdí ni òfin Nàìjíríà kí ló sọ nípa ẹni tó bá pààyàn sófin Nàìjíríà ò pa ẹni tí ó bá pààyàn padà ni torí ẹnìkan àwò sáàmùfin nísìn but ẹ̀yin lọ́ọ̀yà ẹ̀yin adájọ́ àti ẹ̀yin ọlọ́pàá ẹ̀yin tẹ́ wà nídìí òfin náà nìyẹn kí ló òfin Nàìjíríà sọ pé tíyẹn bá pààyàn ṣé ó ní kán fi ó tàn lẹ̀ scot free kó máa lọ ni òfin Nàìjíríà ṣé kò ní kéèyàn pààyàn dì ní torí pé Al-Qur'ani sọ pé àlẹ́ àyínú bìlẹ̀ àyínì ànáfùsù bí náfùsì ni kódà àwọn nǹkan tí ó wà tó yọ èèyàn máa ń fojú kọmanáìsì nínú bọ́dì ara àlẹ́ à ń fò oníbìlẹ̀ à ń fì ni tí yẹn bá ṣe ọlẹ́ṣe nímú déédéé ibi tó ṣe ọlẹ́ṣe nímú ẹsẹ̀ lẹ́sẹ̀ ń bẹ̀ mo ti sọ̀rọ̀ yẹn rí táwọn kan ní ha ní tí ò jẹ́ káyé yìí dá gangan mọ́ òun náà ní nǹkan tá à ń sọ yìí ìyẹn sì lè ṣèkà fún mi kí n wá mú àbí kí ẹ bá mi mú kí ẹ wá ní kó máa lọ sẹ́wọ̀n irú tóun ṣe fún yẹn náà ní ẹsẹ̀ fún òun náà padà ẹ̀yin ọ̀gá wa ẹ̀yin tẹ́ wà lábẹ́ yín ó yẹ kí n tí yàn sọ ìkó ti yé yín náà tẹ́ bá fẹ́ kí nǹkan kan stọ́ọ̀pù ẹ̀yin lẹ́wọ̀ abẹ́sẹ̀ stọ́ọ̀pù ẹ̀ fúnra yín ẹ wo ní Congo mẹ́yẹn ẹ bẹ́ẹ̀ láìpẹ́ yìí ní Congo tí ò tiẹ̀ tó Nàìjíríà rárá kò tó Ìbàdàn ká o Ìbàdàn báwo ní Congo mẹ́yẹn ẹ wo nǹkan tó ṣe láìpẹ́ yìí gbogbo yín náà lẹ́kúnkún rí àwọn ọmọ jàgíjàgan náà lù ú tẹ́ǹkan mọ́ra wọn bíi ká máa mú gbó ká máa lọ klọ́ọ̀pù oríṣiríṣi àwọn nǹkan báyẹn làwọn ọmọ yẹn ń ṣe wọ́n dẹ̀ sàwọn jọ wọ́n dẹ̀ pa gbogbo wọn. tí yẹn bá fẹ́ kí àyíká tó ń wà kó ní ìsinmi kán ní dùnú ẹ máa destroy ni before kẹ́ tó tún nǹkan ṣe. ẹ já gbé wò sórí àwọn nǹkan tá a máa ń ṣe náà bí àwọn à ń ṣe títì ni à ń sọ̀nà ni afẹ́ àdúgbò kan afẹ́ clear rẹ̀ ni ẹ máa gégi ẹ máa ba ọ̀nà jẹ́ kẹ́ tó tọ̀nà sí ẹ ba ọ̀nà yẹn jẹ́ wọ́n máa fi búrúta wú bú eruku ó bo gbogbo ilé eruku ó bo àdúgbò eruku ó bo gbogbo ọ̀nà kálukú máa fi nǹkan dímú káàkiri tẹ́ bá wá ṣe tán òun ni àlàáfíà wa ṣẹ̀ṣẹ̀ wà tá a bá ti máa lo ohun tọ́lọ́run ní a ṣe wọ́lá àlìyé máa ní dààmú gbogbo ètò pé ẹ jẹ́ ká ètò pé kẹ́nìkan má jẹ owó olówó kẹ́nìkan má gba ẹ̀mí ẹlẹ́mìí kẹ́nìkan má yẹn nìkan jẹ àlùkùránì ti sọ kalẹ̀ tẹ́ ẹ bá fẹ́ lo kùránì náà ẹ lo báíbù tí ẹ bá wá ń kórìíra pé ẹ fẹ́ lo báíbù ẹ fẹ́ lo àlùkùránì ẹ fẹ́ lo kíní kan ọ̀dà àwọn British àwọn sáà náà colonize wa ẹ lọ gba òfin wọn wá kẹ máa lò bí ẹ gba òfin British wá kẹ wá lò tẹ bá gba òfin British wá tẹ bá wá lò a máa láǹfààní nǹkan méjì mbẹ kódà á tún láǹfààní oore torí pé àwọn British wọn máa ń ṣàánú aláìní àìmọye àwọn èèyàn táwọn àlọ́hùn yẹn wọn ò ní ọ́fíìsì kankan tán lọ ìjọba ní fún wọn lówó tó fi ń jẹun ní London ìjọba ní fún wọn lówó tó fi ń jẹun àìmọye British wọn àjọ pa sínú ilé ẹni tí èèyàn bá sùn ẹni tó dá dùbúlẹ̀ fún ọ báyìí tó fẹ̀yìn lílẹ̀ tó wá bá a sùn wá pa kódà kó jẹ́ pé ẹni tó bá sùn tó yẹ kí ìwọ tó lórí tó lọ́rùn olójú olẹ́nu olọ́wọ́ oní gbogbo tí èèyàn máa ń ní lára irú ẹ̀ náà lẹ́ni tó fẹ́ parí náà ní o èrò á bà ẹ́ àánú ò gbé ẹ o rẹ̀ gbọ́bẹ̀ lé irú ẹ nìyẹn lọ́rùn ìgbà tó ń jára parapara tó ń pariwo ibo lọ́kàn rẹ̀ ó wà so nígbà ọmọ tó kú yìí ọmọ afsọ olóko ọmọ mi yìí tó kú yìí òun náà ò fetí gbọ́ o ńgbà yẹn àmọ́ ńgbà tí kò sí jìyà kankan tẹ́kẹ́ wọ́n kàn ní àwọn ọlọ́pàá ti wọ́n ti fi wọ́n sínú ilé wọ́n ti fi wọ́n sínú àhámọ́ wọ́n lọ kóòtù ibẹ̀ náà ni ó parí sí wọ́n lè wà lẹ́wọ̀n òun dì sí o
tí nǹkan kan ò ní ṣe wọ́n bẹ́ẹ̀ o. Àwọn pípù yìí ẹ̀wọ̀n yẹn tẹ́ wọn lọ́rùn ju káwọn sàárè lọ. Eléyìí àfi kẹ́ ìjọba kẹ́bi sàárè kọ́gbọ́n fún gbogbo ẹ̀ tó kù. Kẹ́ pa ni o, wàláhì tàláhì kan pa ni o, kan pa ni o. Ẹlẹ́ẹ̀kejì ni pé irú ọmọ yẹn, ọmọ lórí bútámù yìí, ẹ gba fóònù ẹ, gbogbo nọ́mbà tó bá ti bá ń bẹ̀, ẹ kó gbogbo anybody yẹn. Kódà sẹ́wọ̀n pé yóò láwọn tẹ́ pé wọn ò rìnrìn àjò yìí, wọn ò mọ̀ ń pa nǹkan báyìí tí ó wà ní fóònù yẹn, ẹ kó wọn kán lè rí i pé ìyà tẹ́nìkan á fẹ́ jẹ yóò jẹ ẹlòmíì, wọn kó bára wọn. Ẹ kó wọn, ẹ kó anybody. Irú nǹkan tó ṣe yìí ẹnìkan ṣoṣo ò lè dá ṣe, ẹnìkan ṣoṣo kò lè dá ṣe, ẹnìkan ṣoṣo ò lè mọ̀ sí, kò sáà dín jẹ. Ẹ tọ́ṣọ̀ rẹ̀ kó jẹ́wọ́ àwọn tán jọ wà ń bẹ̀, àwọn tán jọ ṣe, kó dẹ̀ mú ẹ́fídẹ́ǹsì rẹ̀ wá. Kìí yóò kàn pa lọ́mọ nìkan, kó mú ẹ́fídẹ́ǹsì ẹ̀ wá pé nígbà tí mo fẹ́ gbé lọ fún wọn, mo pè wọ́n, kódà àsìkò tí mo pè wọ́n ní wọ́n lọ wo àsìkò yẹn lọ́dọ̀ àwọn nẹ́tíwọ́ọ̀kì yẹn bí MTN ni àbí Glo àbí whatever èyí tó bá jẹ́ inú àwọn nẹ́tíwọ́ọ̀kì yẹn. Kẹ ẹ̀yin ọlọ́pàá tí mo ń sọ, ẹ wá kanlẹ̀, ẹ rí i pé ẹni yìí ń bẹ́ẹ̀ lóòótọ́. Kẹ ẹ pa òun náà di báyìí, kẹ ẹ dù. Ẹ rí tá a bá ti máa lo òfin Ọlọ́run, wàláì àní máa ní problem. Gbogbo bí tán bá ti gbé òfin Ọlọ́run kalẹ̀ tán bá ti máa lò ó, wàláì kò sí ní tó jẹ́ kí Nàìjíríà yìí náà rí bó ṣe rí àìlófin ni. Ẹ wo àwọn British mẹ́rin lásán, àwọn ọ̀rọ̀ wọn kò lásán, àwọn náà làwá lójú. British ní London òfin náà lò ń bẹ́ẹ̀, kọ́ àwọn ò lò àlùkùránì, kì í ṣe kí kùránì náà gbé kalẹ̀ báyìí tí wọ́n ń lò, òfin ni wọ́n ń lò ń bẹ́ẹ̀. Wàá pààyàn kẹ̀ ogún yẹn ń gò gan-an, ojú rẹ̀ ò rí mà bo, ó gbáyàn lójú lásán gan-an, àbí ó kàn abuse yàn, ó sọ̀rọ̀ burúkú sí yàn ní síríìtì, àbó ń pariwo gan, òun pariwo ní síríìtì tí ara ní aráàlú lékejì, wàá ní problem. Kátó wá sọ yìí pé èèyàn tàyàn wọlé, ó dùyàn, ó pààyàn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin tẹ́ ń gbé káàkiri pé ọmọ afárànlá kì í sọ ọmọ afárànlá, ọmọ afárànlá yóò tí bá jẹ kò ní dá o ké ọmọ afárànlá o, ta ní jẹ́ ọmọ afárànlá lórí burúkú o. Afárànlá gan-an tó bí ọmọ, ṣé tó bá ṣerú ẹ̀ gan-an sáfilẹ̀ lọ́rùn ni? Nífilẹ̀ o. Eléyìí a máa tẹ̀lé dáadáa. Ẹ pa ni o, àti pé ẹ dákun, òfin Nàìjíríà kí ló sọ nípa ẹni tó bá pààyàn? Ṣé kò pàdí ni? Òfin Nàìjíríà kí ló sọ nípa ẹni tó bá pààyàn? Sófin Nàìjíríà ò pa ẹni tí ó bá pààyàn padà ni? Torí ẹ̀ka àwọ̀ sáàmù òfin nìsín, but ẹ̀yin lọ́yà, ẹ̀yin adájọ́ àti ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin tẹ́ wà nídìí òfin náà nìyẹn. Kí ló òfin Nàìjíríà sọ pé tí yẹn bá pààyàn, ṣé ó ní kán fi ó tàn lẹ̀ scot free kó máa lọ ni? Òfin Nàìjíríà ṣé kò ní kéèyàn pààyàn dì ní? Torí pé Al-Qur'ani sọ pé àlẹ́ àyínú bìlẹ̀ àyínì, an-nafsu bin-nafsi ni. Kódà àwọn nǹkan tí ó wà tó yọ èèyàn máa ń fojú commonize nínú bọ́dì ara, àlẹ́ à ń fò oníbìlẹ̀ à ń fì ni. Tí yẹn bá ṣe ọlẹ́ṣẹ̀ nímú, déédéé ibi tó ṣe ọlẹ́ṣẹ̀ nímú ẹsẹ̀ lè ṣe ń bẹ̀. Mo ti sọ̀rọ̀ yẹn rí táwọn kan ní ha ní tí ò jẹ́ káyé yìí dá gangan mọ́, òun náà ní nǹkan tá à ń sọ yìí. Ìyẹn sì lè ṣèkà fún mi kí n wá mú, àbí kí ẹ bá mi mú, kí ẹ wá ní kó máa lọ sẹ́wọ̀n. Irú tóun ṣe fún yẹn náà ní ẹsẹ̀ fún òun náà padà. Ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin tẹ́ wà lábẹ́ yín, ó yẹ kí n tí à ń sọ yìí kó ti yé yín náà. Tẹ́ bá fẹ́ kí nǹkan kan stop, ẹ̀yin lẹ́wọ̀ abẹ́sẹ̀ stop ẹ̀ fúnra yín. Ẹ wo ní Congo mẹ́yẹn, ẹ bẹ́ẹ̀ láìpẹ́ yìí ní Congo tí ò tiẹ̀ tó Nàìjíríà rárá, kò tó Ìbàdàn ká o, Ìbàdàn báwo, ní Congo mẹ́yẹn. Ẹ wo nǹkan tó ṣe láìpẹ́ yìí, gbogbo yín náà lẹ́kúnkún rí. Àwọn ọmọ jàgídíjàgan nù lù tẹ́ǹkan mọ́ra wọn bíi kán máa mú gbó, kán máa lọ klọ́ọ̀pù, oríṣiríṣi àwọn nǹkan báyẹn làwọn ọmọ yẹn ń ṣe. Wọ́n dẹ̀ sàwọn jọ, wọ́n dẹ̀ pa gbogbo wọn.
tí ẹ bá fẹ́ kí àyíká tó ń wà kó ní ìsinmi kán ní dùnú ẹ máa destroy ní before kẹ́ tó tún nǹkan ṣe. ẹ já gbé wò sórí àwọn nǹkan tá a máa ń ṣe náà bí àwọn à ń ṣe títì ni à ń sọ̀nà ni afẹ́ àdúgbò kan afẹ́ clear rẹ̀ ni ẹ máa gégi ẹ máa ba ọ̀nà jẹ́ kẹ́ tó tọ̀nà sí ẹ ba ọ̀nà yẹn jẹ́ wọ́n máa fi búrúta wú búbúbúbúbú eruku bo gbogbo ilé eruku bo àdúgbò eruku bo gbogbo ọ̀nà kálukú máa fi nǹkan dímú káàkiri tẹ́ bá wá ṣe tán òun ni àlàáfíà wa ṣẹ̀ṣẹ̀ wà tá a bá ti máa lo ohun tọ́lọ́run ní a ṣe wọ́n àníyé máa ní dààmú gbogbo ètò pé ẹ jẹ́ ká ètò pé kẹ́nìkan má jẹ owó olówó kẹ́nìkan má gba ẹ̀mí ẹlẹ́mìí kẹ́nìkan má yẹn nìkan jẹ àlùkùránì ti sọ kalẹ̀ tẹ́ ẹ bá fẹ́ lo kùránì náà ẹ lo báíbù tí ẹ bá wá ń kórìíra pé ẹ fẹ́ lo báíbù ẹ fẹ́ lo àlùkùránì ẹ fẹ́ lo kíníkan ọ̀dà àwọn bírítíṣì àwọn sáà náà colonize wa ẹ lọ gba òfin wọn wá kẹ máa lò bí ẹ gba òfin British wá kẹ wá lò tẹ bá gba òfin British wá tẹ bá wá lò a máa láǹfààní nǹkan méjì mbẹ kódà á tún láǹfààní oore torí pé àwọn British wọn máa ń ṣàánú aláìní àìmọye àwọn èèyàn táwọn àlọ́hùn yẹn wọn ò ní ọ́fíìsì kankan tán lọ ìjọba ní fún wọn lówó tán fi ń jẹun ní London ìjọba ní fún wọn lówó tán fi ń jẹun àìmọye British